baba wa nso ipe ko si laye eni ba fe jeyan laye won o ke tare ni iwo lo ni wo taye ba wi eyan lolohun eyan baba wa gbagbe la eniyan na lolohun eniyan oni ta nlo ni lo bo ade loju oni lati wa sise ola kale nijo ti se ibrahim nko itan oni kale en be laye lo itede o kin tun so loju aye nijo ti o ba simole to baba ra re eyan melo lo wa mo yi re in wa nso o wa so asole to ja si ki asole yen ga in de nse loni ma wa ma wi fun o ti o ba wa ri be lawon to ku o le so pa n paro ni pe tori gbogbo wa o si lana ana yen won kotan a wa n pa loni baba wa nso wi pe inna alladhi khadamuni nalu muradahum sa'adatan wa malu ninu awon to wa si won ti won lori pa laye loni tayo gba bi won ti won seku oni se o to iru bo ji nbe fa ninu awon ti won se barahamo loni oni baba wa agba denekan khalifa tijani ya gbogbo le yoruba ani mo tanra re mo se kini nja si pe ko saye mo to ba tobi tintin be lara re de kunju te gbe lo won o ya nti won o ni nile tele won o de fun o ti o ba yo owo so lagberu.